kú dédé ìwòyí. Ẹ jẹ́ ká tún jọ gbọ́ àwọn ìròyìn tó jẹyọ nínú ìwé ìròyìn The Matrix lónìí ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọjọ́ 13 oṣù kẹjọ ọdún 2024. Ẹniọlá Sálíù lórúkọ mi. Pẹ̀lú bí orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe darapọ̀ mọ́ àwọn orílẹ̀-èdè lágbàáyé láti ṣayẹyẹ àyájọ́ ọjọ́ àwọn ọ̀dọ́, Ààrẹ Tinubu ti ṣíṣọ lójú àwọn èròǹgbà rẹ̀ fún àwọn ọ̀dọ́. Lábẹ́ rẹ̀, ó yànnàná bí ìjọba àpapọ̀ ṣe ní lọ́kàn tó láti gbárùkù ti àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè yìí fún ìlọsíwájú ọrọ̀ ajé nípasẹ̀ ayélujára. Ó rọ̀ wọ́n láti lo ọgbọ́n àtinúdá wọn fún ìmúgbòòrò ọrọ̀ ajé àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí nípasẹ̀ ayélujára. Ilé ìgbìmọ̀ aṣòfin ní òun yóò tẹ̀síwájú láti máa yànnàná àwọn ìpèníjà tó ń kojú àwọn ọ̀dọ́ tóun yóò sì máa wá ojútùú sí. Ẹ mú ìgbáyégbádùn àwọn ọ̀dọ́ lọ́kùnkúndùn. Àtíkù àti Òbí ló sọ bẹ́ẹ̀ fún ààrẹ. Àwọn ìdí pàtàkì tí iléeṣẹ́ NNPC fi mú àdínkù bá iye owó tí wọ́n ń gbà lọ́wọ́ iléeṣẹ́ ìfọpo Dangote wálẹ̀ ní láti fún un láǹfààní kó lè bẹ̀rẹ̀ ìdókòwò afẹ́fẹ́ gáàsì CNG kó sì kọ́ àwọn iléeṣẹ́ náà káàkiri orílẹ̀-èdè yìí. Àwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀-èdè yìí ti ń dúró de epo bẹntiróòlù iléeṣẹ́ Dangote o. Ojú ìwòye wọn sì ni pé yóò mú àdínkù bá àwọn gógó epo náà lórílẹ̀-èdè yìí. Wọ́n fojú sun ₹ẹgbẹ̀ta fún jálá kan. Ààrẹ Tinubu ti ṣe ìfilọ́lẹ̀ iṣẹ́ àkọ́kọ́ ọkọ̀ akérò bọ̀gìnì ìgbàlódé tó ń lo afẹ́fẹ́ gáàsì. Igbákejì gómìnà ìpínlẹ̀ Edo Philip Shaibu tí ilé-ẹjọ́ ṣẹ̀ṣẹ̀ dá padà sípò rẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́jọ́ Ajé ọ̀sẹ̀ yìí. Ààrẹ Tinubu ti búra fún olórí àwọn òṣìṣẹ́ tuntun ìyẹn abilékọ Didi Wasin Jack. Tinubu nílò àgbékalẹ̀ àti àkọsílẹ̀ ètò ìṣèlú tó múnádóko láti fún orílẹ̀-èdè Nàìjíríà ní òfin tuntun. Ozekome ló sọ bẹ́ẹ̀. Ìròyìn eré ìdárayá. Ààrẹ Tinubu ṣàyẹ́sí àwọn ikọ̀ agbábọ́ọ̀lù aláfọwọ́jù sápẹ̀rẹ̀ D-Tigers orílẹ̀-èdè wa Nàìjíríà àti akọ́nimọ̀ọ́gbá wọn Rena Wakama fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe nínú ìdíje Olympics tó tẹnubodò láìpẹ́ yìí. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí àtàwọn ìròyìn míì lóríṣiríṣi wà nínú ìwé ìròyìn The Matrix tó jáde lónìí. Ẹ darapọ̀ kẹ́ ẹ sì tẹ̀lé wa lórí Facebook, Instagram, TikTok, YouTube àti X. Àdúrà Mọ́mi Balógun ló ṣe ògbùfọ̀ ìròyìn yìí. Ẹniọlá Sálíù lórúkọ mi.